ẹ̀yọ́nú àwọn àgbàlagbà ni. Tó bá wẹ ọṣẹ tó rí pé ó lo ẹ̀tù títí ó já sí jẹ́ kò ṣiṣẹ́. Dán ìpèsè ni. Ẹ wo ewé ẹ̀ báyìí. Tó bá ṣe mo ṣe yìí sí, tó rò báyìí, èmi rò pẹ̀lú orí yìí sí, orí lẹ̀ ń wò yìí. Orí lẹ̀ ń wò yẹn, mo rò pẹ̀lú orí yìí, ẹ̀yọ́nú ni. Tí o bá tún wá mú èèpo ọ̀bọ̀ tó bá lọ pẹ̀lú ẹ̀, ó ṣiṣẹ́ ìmùlẹ̀. Tó bá tún wá mú oyin, kó ṣe kúrú mo ṣe yìí, kó wá da oyin sí. Ó ṣiṣẹ́ aṣínà iṣẹ́ ojú rere àánú. Tó bá tún wá mú irú woro, kó tún wá dà sí. Abala àṣírí bíbò àti awọ́rò tó dáa ni. Bí mo ṣe máa ṣe torí náà ṣe máa ṣe o. Ẹ fi wọ́n lẹ̀, tí a ti fi wọ́n lẹ̀, tí a ti fẹ́ fi wọ́n lẹ̀, ẹ má wọ bàtà o. Ẹ dẹ̀ máa wẹ̀yìn tí a ti fi wọ́n ilẹ̀. Tí wọ́n pé ilé tí ẹ̀ ń gbé ẹ̀rẹ́ǹtì ẹ̀ ni, ẹ lọ fi wọ́n títì. Tójú àwọn ọ̀rìn táwọn yẹn máa ń rìn dáadáa. Ṣùgbọ́n wá pé ilé yín lẹ̀ ń gbé, ẹ kàn ra bu díẹ̀ sórí igun mẹ́rin díẹ̀ léyìn. Ẹ á fi yòókù wọn wájú ta, kẹ́ wọlé kẹ́ lọ sùn. Ọlọ́run, ẹ rí ìsọ̀tì ẹ̀. Iṣẹ́ tó lágbára ni. Mo kí ẹ̀yin àgbàlagbà.